inú ìyá àjọ máa dédé máa dùn. O mẹ́rin tó ń sọ. Tẹ́wọ́ rí pé ẹni tọ́lọ́run bá ṣàlẹ́ṣà, ó ní ojú àsìkò tí ọlọ́run bá ń pọ̀ wọn ni ta ṣàlẹ́ṣà. He's highly responsible. Ẹ wo rọjọ́ ìní. Ẹ máa wo oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀ ní rọjọ́ ìní. Ó yàtọ̀. À ń fi àsìkò yìí náà tó wọ pé a fi ń ṣe ọjọ́ bíi bàbá wa. A tún fi ń ṣe kí ni o. Bàbá wa wo. Bàbá wa. Tí o ṣe gbàgbé nínú ayé ẹni, ọjọ́ ta ayé ń kí màmá mi kú ẹ̀. Èèyàn a máa wò ó pé kí ni pàtàkì tún sọ lórí òtò lẹ́ni. Ṣé mo pé ẹ̀ṣà èèyàn là ń sọ nípa ẹ̀? Àwọn èèyàn máa wò ó pé kí ni pàtàkì tún ṣe lórí òtò lẹ́ni. Eléyìí yàtọ̀ púpọ̀, ó yàtọ̀ púpọ̀. Àwọn èèyàn máa wò ó pé ṣé aláwọ̀dẹ yìí tún ti dé bíbá ìbéèrè. Ṣé mo máa pè gan ni special, ó gbọ́dọ̀ yàtọ̀ náà ni. Àwọn ògbọ́n bàtọ́ wa ti wá ń rí ẹni tó ń jẹ́ Muiz Ọmọdéramọ́lá. Tọ́ǹkì bàbá kú oríire, celebrate mo máa pẹ́ mi wá o. Gbogbo wa pátápátá ní ilẹ̀ Yorùbá. Ẹni tọ̀ ọ̀sẹ̀ fẹ́ tọ̀ lé ni. Gbogbo wa pátápátá ní ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Káro Ojire. Ok, ẹ jẹ́ ká tún wá bí báyìí. Gbogbo wa pátápátá ní all over the world. All over the world. Gbogbo wa pátápátá la wá ń kí bàbá. Kí ni pátá ń kí bàbá? Bàbá wò la ń kí náà? Celebrate mo máa pẹ́ mi wá o. Tọ́ bàbá wa tá ń kí lọ́wọ́. Tẹ bá rí àwọn nǹkan tó ń pa mí lẹ́rìn. Ó ń pa mí lẹ́rìn náà. Olóòtú ti mi, ó ti ń ṣe ẹ́sì pọ́. Ó ń gbé sókè, ó ń gbé sílẹ̀ púpọ̀. Àṣírí ti ń tún àwọn èèyàn tí ń mọ nǹkan tí mo bá. Àwọn èèyàn ti ń dá nǹkan special ló sọ. Àwọn èèyàn ti ń rí àwọn àrà tá fẹ́ dá. Wọ́n ti fi pé eléyìí yàtọ̀ púpọ̀, yàtọ̀ púpọ̀, yàtọ̀ púpọ̀. Ó n ta gbé wá sórí ètò lénìí ọjọ́ òbí bàbá wa ni fọdí láti ṣe àdọ̀tòlà àlà lásàwọ̀ oníkí àdọ̀tòlà àlà bàbá onínúure dókítà gbogbo ayé kò sẹ́ni tí bàbá òtí tọ́ ṣe ayé ẹ̀ fọdí láti ṣe Muhammad Mustapha Muhammad Tawhid Adesina Adeyemi Aliyamoye Aliyegbawi Alimubara Alondowi Kanadani masotokolo jare. Ṣé rí nǹkan tó máa ń pa mí lẹ́rìn? Ìwọ kankan wá wo ara ẹ wò. Omi kan ń dá mi lára yáyà tó. Ó lè máa wo èèyàn kan máa fúyàn lóríṣiríṣi ọ̀hún. Ìwọ náà mọ̀ pé wọ́n tó fúyàn lórúkọ tó pọ̀ ẹni ti dà ni. Ẹlòmíà máa pè ní forí fọ́gò. Ó wá dàgbà tó bẹ̀rẹ̀ sí ní forí fọ́gò. Ìdó tọ rẹ̀ dì náà ni. Àwọn àgbàlagbà ọwọ́ pẹ́ ẹni tó tọ́ tó yẹ kó jẹ́ irú nǹkan báyìí lọ fi rò. Wọ́n wá fúyàn ní Aliyegbawi. Àwọn déédéé fúyàn ní Aliyegbawi. Bí kò ṣe ń pé ẹni yẹn ti ṣe nǹkan ribiribi sílẹ̀ dání. Á sílẹ̀ gbà. Wọ́n tún wá sọ pé Aliyamoye Agbésigá Adini tù. Fún bo ìlú o. Ẹ má jẹ́ kí ká fọ̀rọ̀ yìí gùn. Ká sì má sọ lé adúlé pẹ́. Bàbá onínúure, òun náà ni a ti dárúkọ wa fún wa yẹn. Ọlọ́kan re. Ọlọ́kan re. Oníwà tútù. Oníwà tútù. Oníwà pẹ̀lẹ́. Oníwà pẹ̀lẹ́. Ìwọ náà. Bàbá náà lè ti máa gbóyè. Bàbá wa ń ṣe ọjọ́ bí wọn lè ní. À ń ṣe o. Bàbá ń ṣe ọjọ́ bí wọn lè ní. À ń ṣe o. Bàbá wọ̀ pé òun náà ọjọ́ tó bí gbogbo wọn pátápátá àwọn bẹ nínú ìdùnnú. Ní tó fi máa mọ̀ pé ẹni ẹ̀ṣà ni wọ́n ní. Bẹ́ẹ̀ni o, àwọn ọkùnrin bẹ nínú ìdùnnú. Àwọn obìnrin bẹ nínú ìdùnnú. Ọmọdé kan ò sọnù. Ọmọdé bẹ nínú ìdùnnú. Àgbàgbọ́n. Àgbàgbọ́n bẹ nínú ìdùnnú. Gbogbo orí gbogbo ṣíṣẹ́ mi di àlẹ́ ni. Gbogbo ẹ̀jẹ̀ kú fọ́fọ́. Oníkálukú fún àsìkò ọjọ́ táyé kí màmá mi kú ewu tọ́ǹkì bàbá kú oríire. Àkókò púpọ̀ jù. Kò sásìkò mọ́. A ní àwọn àgbàlagbà lórí ètò lẹ́ni. Lórí ètò. Àwọn àgbàlagbà tó yẹ kí wọ́n bá tún tọ́kọ̀ àwọn àgbàlagbà. Àwọn tó mọ̀ pé apọ̀ wọn ẹni ẹ̀ṣà wa. Bẹ́ẹ̀ni o. Torí àyájọ́ ẹni ẹ̀ṣà. Bẹ́ẹ̀ni o. A ṣe wá ń ṣe nǹkan ẹ̀ṣà. Ẹ̀ṣà bẹ́ẹ̀ni o. Àwọn yẹn wọ́n sọ pé àwọn gbúdọ̀ débi a tún àwọn pé bàbá kò tún wá sí ara ń lé ní but nǹkan tó ń ṣẹlẹ̀ lé ní ó ti fi hàn pé téèyàn bá jéèyàn re. Ọgbọ́dọ̀ máa gbọ́ pé tí n bá ti ń lé. Bẹ́ẹ̀ni. Wọ́n máa ṣe tèmi. Bẹ́ẹ̀ni. Mo wà ń lé. Ẹ o. Wọ́n máa ṣe tèmi. Ẹni ta fẹ́ gbé wọlé nísìnyí. Ẹgán sàn, ẹgán sàn. Ẹni ta fẹ́ gbé wọlé nísìnyí. Ẹni tẹ ti mọ̀ ni. Bẹ́ẹ̀ni mowó. Ẹni tẹ ti rírí ni. Bẹ́ẹ̀ni rí nǹkan ńlá. Ẹni tí ó yẹ pé tẹ bá rí tán tó nǹkan bá tún bọ́ sílé ètò gbogbo yín tẹ bá wà létẹ̀ ń wò wá báyìí kan wọ́n máa ṣe kí ni ẹ máa rẹ́rìn. Ẹni yẹn ló fẹ́ ṣìjókòó fún wa lénìí. Bẹ́ẹ̀ni o. A fẹ́ ṣìjókòó.
e wo tin ba so pe nkan ko gbenu mi ta ba fe pe awon eni agbalagba e ba de mama ba mi aya mama ma ja pe bawo mo se fe pe awon eni bayi nta ya temi ni ya ni pe iyan ko le ma pe won sha po mo won gbe eni to je eni keji mi na pe ah awon to ti foju kan ile olohun e won na mo so pe aya temi o le ja to ba amanda ko anu gba mo be ni sallallahu alaihi wasallam e jo tori to olohun e ba fi akoko yi na e ba mi fi pe afa se o ustaz oninu re e je ba mi pe won wole e je ba mi la the sheik awon yan ti reti muhammad yaya awon yan reti muhammad sam come on bo lori eto come on bo lori eto se plane ni won se land ja to se land ja e come on bo lori eto o se olohun oni laya jo iro alhamdulillah se o se ba be alanino ajo ta ye ki mama every nigerian says this to oh atunde bayi o awon yan ti ri eni tan so e ri pe awon yan ta ni a ma gbe wole na ati kini o a pada gbe wole o mo pe eni tan so gogo ni e mo ko to ma pa mi lere tin ba ti ri baba asan o ma nde mi gola yaya to inu ti ba ko n woju won inu ade ma bi ya da ma rerin ni a ma rerin mu se oju won ma pa yan lerin be eni to fun ni yawo lo fe gbe ma iduro won ma pa yan lerin ise si won ma pa yan lerin eni en ga ma tu pa yan lerin ah ah kilo de e ke ga ma pa yan lerin ko ti an fi mo enu nu re ni e lo mi ba won ma leju kukuku ni gbogbo nkan bayi ja ni abi ko ni mo le ki la mu waye la ma mu lo to oh a fi akoko yin na fi ki ustaz wa a fi ki won kaabo a fi akoko yin na fi ki afa wa a fi ki won si a ki won ninu re oh olokan re oniwa re oniwa pele oniwa pele eh a ma ma ri baba wa ni be ni o a ma ma ri inu a ma ma dun ko ye o je ko ri be nkan e be ri pe ki lo fa ani ti yan ba tele ni re ohun na budo je eyan re bo ju wa to ba pe eni bu lo n tele o ti mo pe won fana to ba pa pada si nkan to ma ri na ni a fi akoko ina fi ki ustaz wa e jo e ba ki awon ara le ko da ko won fun le ko si ba allah imina shaitan rajim bismillahir rahmanir rahim assalamu alaikum wa rahmatullahi wa barakatuh wa alaikum salam wa rahmatullahi wa barakatuh o ma ya ti en gbona ni afa ibrahim ahmad sambu ni odo baba agbali ya mo e ti a fe se lo ni amin ya allah ijoko ajo bi ohun na ni ajoko fun baba agba alajiwa fadilatu ashekal hajj a doctor muhammad tahir mustafa adeyemi adeshina yamu ya legbawi adamu allah haya ta ki gbogbo gbogbo en ta ma so fun baba ohun na ni pa ni pe se o wa se ya simukam minanna sheu yera gbe ta ni sheu yen wala ta ashad wala haula wala quwwata illa billah illa billah ba gba won tun lekun loni won lekun lojo ori won lekun ninu dunu won lekun ninu ayo oba ti o ni ki oni ko soju emi won o tun wa papo mo je bi anabu muhammad sallallahu alaihi wasallam oba ti o ni ki a se bede won loni ka ma fi ranti pe ah era kun ba wa ke kulu allah ofun oba ti o kadara ru kadara be baba agbade ya moye olorun ko ba duro ti won amen e ti won se lojo toni albaka ni a fin bere a fi emi mu re on da pada sodo baba agbade ya moye pe bi e se nle a mo se be tun wa le na tun mo se e ti a se loni ta a se lodun yi olorun da kunjo abe ninu ola e a fi ola e a fi be a fi anabu muhammad be baba agba won di owo e olorun da kun ma ba wa so won amen wo bi ti baba na ba wa ti won ba nde oluwa iṣọ re ma ka ku lori won lai lai olohun ti a ma wi ka jọ ma ni happy birthday to you allah happy birthday to e mi le gbe dan ni allah long life and prosperity happy birthday to you allah happy birthday to you allah happy birthday to you allah long life and prosperity happy birthday to you allah la ilaha illallah allah la ilaha illallah allah muhammadur rasulullah la ilaha illallah olohun ti a wi fun baba agbale ya moye ti o ma je idekun ati dera atalekun ori fun won kun e tin be lara won tele ojo oni ti won lekun ninu gbogbo nkan olohun dakun jo a mo jo oni pada a mo sekun to ba dola olohun ma ja pada fi sekun amin ya allah ore dunu e tan bere
tọlọrun ti se oluwa da kun ma je lo laelae o da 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 tọlọrun se fun baba agba oluwa je ki o ma lekun ijo ati gbogbo mere mere ti oluwa ko le won lowo oluwa ma fi owo baje kan ya ki la hola wala ku wata ila bila arida ina te na odidi kan pelu bismillah o na ni kake idunu kun dunu fun baba agba di amo olorun ko ma ba wa se ya ki bismillahirrahmanirrahim inna ataynaka al-kawthar fasalli li rabbika wanhar inna shani'aka huwa al-abtar subhana rabbika rabbil izzati amma yasifun wasalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin amin. Onilayajo iranti o ti o se gbagbe ninu aye ni ojo ta aye nki mama mi ku ewu Donkey baba ku orire celebrate mama buy me wa o pe se mi mi tun le kan si opo emi oni layajo iranti oni ni to atu today bayo adebi ta se nde ade sori eto aki afa wa o ti je kan yan mo oyeto ta wa o ohun na ni aliyawo tv and radio awon yan ti ma gbo o gbenu ton ni ki se imo foloko o gbenu ton se e wo to gba ah omo to ba se bi oyun nu kan ti mo ori eto ta wa o ti gbo buko yen ma wo logo leyin wa wo logo leyin wa ohun ni aliyawo tv and radio na oni se awa ta wa mi bayi ni se ba ri pe gbogbo eto ta nse awa ta wa mi bayi awa je odo lesese ni awa ta wa je odo yen awa o gogo lodo ta wa mi bayi le ni awa na la pe ra wa ni special youth Tasawuf Islamic Foundation awa na la wa mi bayi awo pe ka fi ele na ka bi se kini o ka bi fi emu more wo nitori kini ise ribiribi ti baba ti se fun ni so ti se ni aye oni kaluku wa eni kini ma wi eni keji ma wi eni keta ma wi kini kan ton so nipa mi kini kan ton so nipa e kini kan ton so pa baba o je pe kan daada ton so nipa baba o na lo bi nkan to sele leni iwo na to ba je ojo bi ti iwo na ki na fe ma so nipa e eje ki yan na ma je kini ko ma je oro amoran ko ma je fun wa ta lo soke leun na mi tun le kan si beru ba ma nu ro ya ko ma pa du oro mi to pe dede ope lo je baba to bi mi ni mo koko ba dupa o fo ba lohun ti mi o je baba tunde opa mama to bi mi o kere o Shani tan po fi mi le saye Celebrate mama pa mi wa o pe se mi mi tun le kan si. Now the next line in the agenda right now, we are moving on to the brief speech by the chairman Tasawuf Islamic Foundation Tasawuf Special Youth in person of the chairman Abdul Ghaffar. Wow. The chairman. Wow. Abdul Ghaffar. Tasawuf Special Youth. Youth. Tasawuf Special Youth. We are the billionaires. As we kin do na ninu ore oba nla o. To se fun mi ma ka di e faraye. Soju ti mo fi rin na ko se mi la foju o. Abi mu to mi ko da wa ise duro. Father, in person of Fadila the Sheikh Muhammad Mustafa Tauhid Adesina Adeyemi Aliyami, special birthday that we are doing for him right now today on Aliyami TV and radio. You are highly welcome, sir. The chairman, sir. Thank you very much. So, Cherry, awon to n ba yin soro oloyibo ni won. Ta ba de ri awon ba yin nisin e ma ti ri duro mi ati mo la ni ibile ni wa ibile gidi gan ni pombe a fi akoko ina fi kin e mo ko to ma pa mi lerin gbogbo won eyan to ba ti wa nu Tasawuf yen e le ri to ba je chairman te ba je to ba je wo se ma to no eni la ohun lo se kini o lo se kan la an fi akoko ina abi kin pe e ka bo si ere oto to an fi akoko ina an celebrate birthday baba leni mo won pe ta fi celebrate birthday baba leni kini kan ti e ri te fi won pe ke gbe iru eto yi ke gbe kale ni soki be ni lai ni fa akoko gu tsy we are the billionaires because ti mo ri po e ko so die fun wa ka wo mi le so ton tori oro po. Wow. Tori pe ti a ba wo baba wa agba aliyamu eyan la ni won lawujo eyan la ni won lawujo worldwide oni mini worldwide oni mini tori pe ma ko kale baba e je eyan ko je pe ko se ti baba yi o touch aye e either physical or spiritual o ti touch aye ti o touch aye temi na o ti en go o de be o tori pe ta ba di pe ki a gugu awon sewu to wa ni Nigeria yi baba agba ni a mo je number 1 Allah wa number 1 o se garomo afa
And fact, Olorun ṣanu. Without you exaggerating. No, I'm wow. telling you the fact. Wonderful. Ti a ba ni ariyan, ariyan to ni. Ati ri pe baba yo ti man be the intellectual gladiators. Is he truly a philanthropist? Exactly. Ah, wow, wonderful. Ti a ba de ni pe baba n build the intellectual gladiators, it goes a long way. Exactly. Tori pe ta ba ri awon omo mi te pe o ti aye won ti baje. Baba ba wa pe won, o ma ba won soro pe ko to n se yi. Kuso na nbe pelu ohun tututu pelu ohun tutu ma bo pelu oro Islam de pe baba e ti pa yo so oro Islam ko wa ji afai ayo ti sure lara won gan ibi no de sure lara baba emi na se emi gboro ko ri pe to ba nohun o se de ori lara baba igbadi abi lolu pa alase alajese ni wallahi lolu pa alajese so inu mi dun pe eni yi ti celebrate baba ikolo ba fun ni emi gigun ati alafia amen tori emi gigun ko lo ba sa ba fun de emi gigun lo tasa Mashallah. We are the billionaires. Thank you very much. Onilaya joy iranti o. Ti o se gbagbe ninu aye ni. Ojo ta aye nki mama mi ku ewu o. Donki baba ku orire. Celebrate mama pay me wa o pe se mi mi tun le kan si opo mi oni la ya jo iranti oni ni o se ba pe ninu aye ni ojo da ye ki mama mi ku ewu don ki baba ku ori don ki ma mu po yi celebrate mama pay me wa o pe se mi mi tun le kan si awi agba olorin agbo kokana to pe ni jojo lo ti wa di gende o se olorun oni la ya jo iro alhamdulillah ti o se ba pe o ala mi no ajo ta ye ki mama mi ku ewu beni o don ki baba ku ori e celebrate mama pe mi wa o pe se mi Baba to bi mi ni mo koko ba dupa o fo ba Olorun ti mi o je baba tunde e se gan inu mi dun ti gbogbo yin se se kini te se fi okan te fin ba ara temi gan yayato inu mi dun bi ti yin fi okan te fin ba lo ara temi gan yayato se ti o ba wo eni to wa legbe ti ni o ba ti dun e lo fura si eh ah ko do ojo eni ojo nududun ni inu dudun ni ki to de mi ba mo mo e to ti tebi lapo e lo ti teyin lapo ti wona ba ti nri cake waju o je ko ti mo pe eleyi o yato ni o fi ojo eni o fi se anu ni o fi se anu ni o fi ojo eni o fi se kini o fi se tori anu ni o fi dupe olorun o pe ojo eni ba ojo ope ojo nla ojo ami ohun lojo to je nkan to ko ba ni sin lai ni fi akoko osefo ko si le ba fe so le adile pe mo ohun na ni si pe a fe fi asko ina lati pe awon alaje wa lati pe awon stars wa lati pe awon afa wa lati ni ko wole lati pokunrin lati pokunrin lati obinrin omode agbalagba a fe fi akoko ina lati fi je kini o lati fi inu won bi tinu won se duto lati fi won lati fi ki koda fe ni mori won ashe o Mustafa Taqi Aliamoye Adesina Alegbawi and Londonwi thank you CSY. We are the billionaires. I'm here to wish my father, my mentor, I'm here to wish him a very happy birthday, long life and prosperity, in good health, sound mind, and abundant blessings of Almighty Allah. Amen. May Almighty Allah continue to grant him more and more and more fruitful life in this world and yet to come. Don't give a bad word. Don't give a bad word. Sally Brown's for more by me. Oh, wish I be me to let us see. Are we about Lori? I go up on Sally Brown's up by Lady Bade. Tapa carry to Alayati. Been a little bit there. I'm a worry for the way. Aliamoye ipe won ku ojo bi temi won ni fi odun yi se asemo ni agbara Olorun amen mo de tun fi asiko yi te ko ye gbogbo awon eyan pe baba je okan gbogi
láwùjọ tó yẹ pé wọ́n ń tan ìmọ́lẹ̀ sínú òkùnkùn ayé ẹ̀dá. Ìgbà tí mo mọ àtàwíd ni mo mọ̀ pé tó bá parọ́ dé ọ̀dọ̀ bàbá yìí wọ́n á jẹ́ kó mọ̀ pé irọ́ ni o. Gbogbo òkùnkùn ayé mi tí mo bá dọ́dọ̀ wọn bàbá yìí sọ di ìmọ́lẹ̀. Wọ́n fi àsìkò yìí ṣe ládùúrà fún wọn. Ẹ̀mí gígùn tí ò ní báyà tán tí ò ní bóṣì tán kọ́lọ́n bá mi jogún ẹ̀ fún bàbá yìí. Gbogbo tí bàbá yìí ti wá fi àlàáfíà kójọ kó má fẹkún tún wọn ká. Kọ́lọ́n má wá fi ọmọ àti ìyàwó kó má fi pa wọ́n pẹ̀ṣẹ̀ mi tún lè kàn sí. O ní ìdáyàjọ́ ìrántí. O ṣe Ọlọ́run. Tí o ṣe gbàgbé nínú ayé ẹni. Ọ̀rọ̀ mi tọ́pẹ́. Ọjọ́ láyé kí màmá mi kú ewu. Tán kí bàbá kú. Orúkọ tèmi ni Ajia Adébẹ́sọ Aminu. Kò sí nǹkan kan tí mo fẹ́ ṣe fún bàbá wa Alhiamoye Altaurid Alwasim ju àdúrà lọ torí ọ̀rọ̀ wọn tù ju àdúrà lọ torí bàbá tó dáa ni bàbá tó tọ́ ọmọ bàbá tó máa jèrè ọmọ ni ní agbára ọlọ́run á wọ láàárọ̀ ọjọ́ èní tí ó pé tí ìyá àwọn tí wọ́n bí wọn sí ayé ọlọ́run á wọ lọ́jọ́ èní tí ìdùnnú ọtí ó bọ́ sí ara ìyá wọn ọlọ́run ò ní jẹ́ kí ìdùnnú ara wọn kó parẹ́ lágbára ọjọ́ mi ọlọ́run á bá mi lékún ìmọ̀ wọn a bá mi lékún ògbó wọn lágbára náà ní fojú sunkún ọmọ wọn ò ní fojú sunkún aya wọn ò ní dẹni àwátì wọn ò ní dẹni tá à ń gbé ká lágbára ọlọ́run lágbára ọlọ́run ọdún yìí ò ní jẹ́ ọdún àjùmọ̀ fún mi. Amen. Happy birthday sir. Thank you very much. Iyamoye TV Radio, voice of the voiceless. Ọjọ́ ibi ṣe pàtàkì ọṣẹ kọ́kọ́. Ẹni ọdún bàbá láyé ó yẹ kó ṣọpẹ́. TSI. We are the billionaires. Èmi fẹ́ kí bàbá ní pé happy birthday. Ọlọ́run ní fi léyìí ṣàṣẹ mọ́. Àmì. Gba ọdún kan. Àmì. Ọlọ́run ní yọwọ́ kúrò náà ọ̀rọ̀ wọn. Àmì. Ọlọ́run ní kọ díà ìmọ̀ṣẹ́ sí wọn. Àmì. Ọlọ́run á dúró sí wọn. Àmì. Ọlọ́run á wà pẹ̀lú wọn. Àmì. Àtẹ̀bí wọn. Àmì. Ọlọ́run ní tújọ táùsà fún náà. Àmì. Ọjọ́ ibi ṣe pàtàkì ọṣẹ kọ́kọ́. Ẹni ọdún bàbá láyé ó yẹ kó ṣọpẹ́. To our beloved Sheikh, Sheikh Muhammad Mustafa Tawid Adesina Adeyemi Al Iyamoye Al Egbawi, wishing you long life and prosperity in this new chapter of your life. We really appreciate your doings to our lives in Tausaf Central Mosque as a whole. May you live long and enjoy the fruits of your labor. Thank you. Ṣe pàtàkì ó ṣe kókó. Ọjọ́ ibi ṣe pàtàkì ó ṣe kókó. Ẹni ọdún bàbá láyé ó yẹ kó ṣọpẹ́.
Wonderful. I call him a mentor. Mm-mm. My father. Thank you. I wish you everything good in life. Amen. May you live long in good health and wealth. Amen. May all the anointing your head be never fade by the grace of God. Amen. You shall continue to take tasks after the great lion in Jesus. Amen. Happy birthday, long life of prosperity. Thank you. We are the billionaires. CSY. We are the billionaires. Oh, yeah, mama, we put him on for work, pa. Alhamdulillah. Ati jang yoju ni. Okay, ni follow. Oh oh. Hola, baba ini. Unko meji peri mu fe sari so. Meji peri ku wora koja meji. Baba oni to ba se ni lori ta ba dupe. Bi olosha ko ni le. Owo le pa yen. Alhamdulillah. Emi dupe lojo Olorun pe baba yi won oje ni ti Olorun lo fun mi. Awa na ni lojo kini ana awon kan ti ri wa boya sugben gben na pe wa lojo yen ki lo wa pe yin leni alhamdulillah awon kan na ti wa ran so wa ni ogbeni o nyo e ma tin wo fitted je but ola babali e tin wo fitted bayi iye be iwo ti tolo mo wa se nkan nu aye e latara babai e ma bi lejo so awon yin ku tele tele so awon yin ku tele tele te ba mo wa ni gba yen bo o tin ki gan ni so ni ola iya mo ye ni be ni o be ni o be ni o so ni de le eyin to se pe baba yin se nkan fun yin ni te ma tu wa bo seyin be ni o ni pe a ko se nkan kan ohun eyin ni olohun o kun o ko olohun be ni nitori pe awo obore olohun mora ko ti e gba ta ba so fun yan be ni awa to pe ni sugbengbe lojo kini lojo kini awon pe yin lo tin kale ti ni sin elomi ati e ri wa ni eni ti obirin ko lona to buse kun gbe o buse kun gba ta si jale lulufun alhamdulillah benio tele keji nbe ti mo fe so fun wa opo eyan won wo baba yi ni okan sugbon e lafani awon to ba sumo won apeju ti ma se fun wa ni pe se ka so pe awon baba imam mi fe dari ko ta ti jo ta na abi toni awon baba wa olohun se ye baba dine kan gbogbo won baba baba yi ton sumo baba le ya mo se ka so pe won riran ni iwo to wa ti po wa nta to mo yi baba yi awa dupe lodo Olorun won wa fi akoko yi emi omo yin Adebayo Shodimu ti gbogbo eyan mo si Ozumos pe Ozumos pe ki baba wa o to ko bu yin ye ko buse kun gba won si opolopo odun laye igba odun odun kan ni thank you and God bless you. Celebration, jubilation, jubilation, no, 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 celebration, celebration, where we gon' do for our life, we go day or night, oh, baby, my love, my lola, my rally, my rally, my jahe, my ramoto, I'm a no way, bo, she lutu, my love, my lola, my rally, my rally, my jahe, my ramoto, my kids, Abimbala. I really appreciate because Baba is changing life. I really share a lot of things. See me go, we learn way, but it changed my life. So happy birthday to you, Dad. Long life and prosperity. I shop a lot for doing life. When you do so much, and you really know,
àìsàn. Amen. Ẹ máa dàgbà, ẹ máa dògbò fún wa. Amen. Ẹ ṣe bàbá pẹ́ fún wa. Amen. Ẹ jèrè gbogbo wa pẹ̀lú ògbó Ọlọ́run. Amen. Thank you very much, Dad. Thank you and God bless you. Very much. Te ba ri nkan to sele bayi ni se ma wo pe kini nkan to bi gbogbo nkan ta se le ni. Gege bi nkan ta ti salaye fun won tele ni. Before we proceed to the next agenda, okay. We want to appreciate those who have tendered their wishes. Thank you. Their birthday wishes. Oh, to our father, the philanthropist. Wow. A doctor indeed. Oh. For the Lord to say. Allah. Muhammad Mustafa. Tawhid. Adesina. Adeyemi. Aliyawe. Alegbawi. Alondonwi. Oh oh. We want to appreciate all your efforts for wishing our father a good and a responsible birthday wishes. Thank you and God bless you once again. Thank you very much, CBN. Sherry, but see, I try lati ma shalaye bayi ni sin. You know me dey shake ni, you know me dey do lati nu wa. Mo wo pe kini kan to le ma fa idunu yen. Mo wo pe bawo lemi na se fe se. Ko mo ma fi gbogbo oru kan kan bayi na ko ma ma fi shake ni. Alondo wi. Eni e da gbogbo ni. Alikini kan wi. Sherry, na gbogbo nkan te nlu yen lasan bayi. O ti fi won pe ise re, ohun lo bi o. Inu re, ohun lo bi o. Iwa re, ohun lo bi o. Iwo gogo se kini o. Gege bi nkan ti mo so le kan. Ye se owo e. Ye wo. Celebration. Jubilation. Jubilation, no, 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 celebration, celebration, where we gon' do for our life, we go day or night over, we malo, malola, marale, marale, majahe, maramoto, amalo, kwebo, shiluto, malo, malola, marale, marale, majahe, maramoto, amalo, kwebo, shiluto, yeah, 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 you go play, we get patience. I don't like pretense. I want a blessings within my location. Bad mind in my circumference. They go do, they go hear nonsense. I know send a day for high vibration. Oh, Malola, Malola, Marale, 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 Maramoto, Amanope, Bushiloto. So keji jo ye je ki mo po wa oke to ba fe lo lo lai pe ni ka wa soke loke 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 la mama lo god de no worry no worry my brother you know money go dey ma lola marade marade ajaye maramoto amaro pe mo se lo to ma lola ma lola marale marale ajaye. Al Iyamoye TV Radio, Voice of the Voiceless. Yes, if I fail, then go laugh me. Now my mama now him buff me. Them is excuse, they slap me. Same people when I turn, they go yab me. Alright. Tell me where then they. Run all the hustle, how they try sustain. Every Saturday. From Ilaje down to Costain. I beg, no carry my blessing run. Today not you, tomorrow fi be my turn. Show me love, no go show me python. We be the same for Oluwa Kingdom. So me say, celebrate me. Now when I day alive. Appreciate me. Now when I dey alive. No be say when I live this life. You go dey fake am for my wife. Celebrate me. Now when I dey alive. Appreciate me. Now when I dey alive. No be say when I live this life. You go dey fake am for my back. Elemao for it, you be big name. If I OD, you be big name. What is it? You be big name. My brother Young Don, you be big name. Onyama Abi, you don't big name.
first in Sagila. Big name, Ejele Wan, give me big name. Obi Kubana, give me big name. Ato Eze, give me big name. Ben Peters, give me big name. Tom Polo, you be big name. Ochacho Ebelebe, you be big name. Okonjo Iweala, you be big name. Larry Gaga one name, you be big name. Oluwa, make me a big name. Make I put all my enemies in big shame. So me say, celebrate me. Now when I day alive, appreciate me. Now when I day alive, don't be say when I live this life. You go the fake I'm for my wife. Al Iyamoye TV Radio, Voice of the Voiceless. Kini wo lo la de gugu eroko ni ogun e bila. Al Iyamoye TV Radio, Olorun lo de wa lade. We are the Bilonia. We are the Bilonia.
Thank you very much, CBN. O fi akoko ina lati ma fi ki gbogbo apapata n pe aku ataro a de ku gbogbo bi te se fi okan te fi ba wa lo owo te fi ra data olohun ma ma se apamo owo fun gbogbo wa a ni fi owo a ni fi sawati olohun ma je ke a ma ri se ninu aye gbogbo wa na a ma se opolopo odun laye a wa fi akoko ina a fi pe stars wa a fa wa te ba ri gbogbo nkan ta se leni a se lori awon lasan a de se lori afi aye lasan a n se pe kini gbogbo nkan ta ba se na a gbudo ma fi kini o ka ma fi awon afun awon eni olohun ka ma fi se kini ka ma fi gba leyin nitori kini awon na le o se kini o lo n gbe wa lo si ibi ti o se kini ibi to da ni nitori eni ta de tun so ina ki n se eyan lasan eni to je gbogi ninu awon eyan ni eni to je gbogi ti olohun se kini ti olohun salesa awon na ni that's why don pe awon afun awon na tun mo pe kon na tun se kini kon na tun wa fi emi more ti won na kon na se kini kon na wa fi won. Before we go down to the prayer, now we start the birthday special with prayer, and we are ending it now with a special prayer. In person of a Sheikh Komagudi Olonode, is the one to lead us in the closing prayer right now. Faliyata Fadl, Mashkura, Pasan Woniki, Benio, Salah Olonode, Kerry, Salah Alayhi Wasallam. Olon Dakunjo, Baba Agba Ali Yamoye, Ali Egbawi, a doctor, an engineer, Abdulwasi. Olorun dakun jo ninu ola re Olorun dakun ba ko ile mi amen Oluwa ko wo la gbogbo emi yi ti e ti ye Oluwa ma je doku amen Oluwa ko wo la gbogbo emi ati le te ti fidunu sibe Oluwa ma je mo banu je amen Abele on fun yin yi te se lodun yi Oluwa ma je fi le dagbere faye amen Ijo thousand lapapo yi to Oluwa bi n sakoso Oluwa ma je to ka mo yin lowo loju aye yin leyin aye yin Oluwa ma je to ka je ki efe mi gigun lo ye fi alafia ara lo la la ilaha illallah tasaf aj an umura to itoluwa to fi baba wa se adari re awon na loluwa ko gbore ile lowo olohun abe je dakujo je ki efe mi gigun lo dara la la ilaha illallah ola muhammad rasulullah baba wa gba adua ti o man se na ni ko na la se baba wa ni mo insha allah amin Masha'Allah Ameen Masha'Allah Ameen Masha'Allah La quwwata illa billah
ila okun ami la wa idun ami la ila wa arhaman rahim wa ana rabbika rabbil izzati ma yasifun wa salam ala al mursalin Thank you and God bless you. God is prayer. And now down we are moving on to item number 7, which you all know, menu. As we say, a big thank you to every one of us who has wished our philanthropist, our mentor, a good and responsible brother, which is, and once again, want to appreciate all efforts of Aliyawe TV Radio, from the voting line, from the engineers, and we commend on behalf of Aliyawe TV and Radio, we appreciate your effort, we appreciate you, and God bless you once again. Thank you, and God bless you.